course, I love to be a problem solver. And I've seen so many faces. Oh, no one can be like you. Bóyá àǹtí mọ̀ wí òye ṣó sọ pé òun ti bímọ rí. I must be very stupid. Ṣé tó fẹ́ lọ́rọ̀ gbọ́ná? Ta ni ẹ gangan ná? Èèyàn méjì péré ló morúkọ mi. Sírù, ìyẹn bàbá mi. Lùrákà, ìyẹn ìyá mi. Tàwa gangan ni ẹ. Kó o tọ̀tẹ̀kùn fún mi ní. Àmọ́ kéèsì ó lọ́rùn báyìí o. Gbé ò bá di láṣálẹ̀, mo fún ọ ló. Torí ò gbálẹ̀, àbẹ̀wò ní gbogbo kátikàti yìí náà. Mo sọ fún ẹ pé kó wá máa lọ ọdẹ ń jiyàn. Ṣé o kò fẹ́ tẹ̀ pa síbí ni? Mo sọ rẹ̀ di Mari, o fẹ́ kú síbí. Bankole mà ní. Jọ́sí ọ̀fà ò bá ẹ. Ṣé tí o fẹ́ ta? Èmi lọ́dún bàkú. Ọlọ́jọ́ kẹ̀kú. Èmi lọ́dún bàkú. Ọlọ́jọ́ gidigbo. Mo mà ná. Mo mọ̀ ní. Ọlá nìkan ni mi ò. Wá gbọ́ mi dáadáa. Bí wákàtí mẹ́ta ò bá lọ, ó gbọ́dọ̀ kúrò níbí báyìí.